àkókò Sunday tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo kí gbogbo ọmọ Yorùbá kí wá pẹ́ káàárọ̀ gbogbo bí ìkànnì tẹ́ bá ti ń gbóhùn wa. Àdẹ̀kù àkó Sunday sí mi ní aṣọ ọ̀pọ̀lọpọ̀ láyé. Àdẹ̀kù jàǹgbára àkó bó ṣe ń lọ, kò ní sú wa, kò dẹ̀ ní rẹ̀wà, a dẹ̀ ní ṣe lásán. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń takò náà ẹnu ní gbogbo àjọ wa yẹn. As long as táwa bá ti give up àdé location tá à ń lọ, but àti dé location yẹn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la máa ṣe lé lórí torí àǹfààní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ jẹ́ ká lọ. Àbọ̀rọ̀ mọ̀ yóò ní sí. So we keep the fight going. Ẹ má yẹ kó sú wa. Ṣe rí àwọn tó ń takò ló pọ̀ jù. Àwọn tó ń takò àwọn ló pọ̀ jù. Àwọn tó fẹ́ jẹ́ ká lọ. Can I have my phone? Àbọ̀rọ̀ mọ̀ yóò ní sí. Àwọn tó ń takò, àwọn tó fẹ́ jẹ́ kí a bọ́ nínú ìdààmú tí a wà nú ẹ̀. Don't come here. I'm live now. What do you want? It's almost ready. You want me to toast the bread? Àbọ̀rọ̀bọ̀ yé dé sí. Àwọn alátakò bí Ọbásanjọ́, mo ṣe rí fídíò kan lọ́dọ̀ Simon Ekpa. Òun ló ní kí n sáré ẹ̀ṣẹ́ ìgbọ́n mi triple DRS. Ọlọ́run á jẹ́ kí n máa rí yín bá. Kò ní tán bẹ̀ fún yín láéláé. Gbogbo wa ò ní ṣìṣe. Mo ṣe rí fídíò kan lọ́dọ̀ Simon Ekpa. Mo ń ṣe breakfast fún àwọn ọmọ mi nílé. So ilé òun ṣe full broadcast o. So kákọ̀ fi panu ni. At least ẹ bá rí wa live báyìí, inú ẹ̀ náà máa ń dùn. Báwa náà bá rí yín, inú wa máa ń dùn. Prince Ade mo kí yín. Mo ń bọ̀. Àbọ̀rọ̀ mọ̀ yé yín tí mò ń sọ. Ṣe rí Ọbásanjọ́ yẹn, ọ̀rọ̀ ẹ̀ ni mo mú wá láàárọ̀ yìí tí mo rí lọ́dọ̀ Simon Ekpa. Ọ̀rọ̀ yẹn dàbí tí mo sọ ní program alẹ́ àná. Èmi ò tẹ̀ tí rí fídíò yẹn nígbà tí èmi fi ṣe program tí mo ṣe lálẹ́ àná. Ẹni tó bá ti wò live mi, ẹ gbọ́dọ̀ lọ wo èyí tí mo ṣe lánàá. Dúró déyàn kankan. We keep moving. Àwa ń ṣe sausage, but kò ń ṣe pork. Pork ní fáwọn tó ń jẹ ó nice, but èmi ò ń jẹ pork. But ilé tí mo ń ṣe bíbà beef lọ fi ṣe, but sausage ni. Àbí nǹkan tí mo sọ yé yín. Program tí mo ń ṣe lánàá pé tá a bá gbéra ńlẹ̀, tá a bá tètè gbéra ńlẹ̀, mo kí ìyá mi Jennifer Adesanya, mo kí mọ́mí happy Sunday. Tá a bá gbéra ńlẹ̀ 50 years a ṣì máa wà nù Nàìjíríà. Àwọn èèyàn máa rò pé èpè ni, kò ń ṣe èpè. Kò wù mí náà pé ká ṣì wà nù Nàìjíríà. Ẹ̀gbọ́n mi, brother mi dáadáa, bàbá dáadáa, Jimmy Koya, Taofik Quadri, mo kí ẹ̀yin Muslim wa. Ẹ má yẹ kí wọ́n fi ẹ̀sìn kan fi ní ìjẹ̀sìn lọ́njà. Sí tó kàn mí pẹ̀lú jẹ̀sìn. Ọmọ Mùsùlùmí ni mí. Ilé Mùsùlùmí lọ́dẹ̀ bí mi sí. Àbọ̀rọ̀ mọ̀ yé yín nísìn. So ìyá mi Stella Ṣódẹ́yìndé káàárọ̀. Èmi ni máa ń jẹ́ àwọn Amẹ́ríkà lẹ̀. Tó bá ti rí Koiki tó go live báyìí, wọ́n máa dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Pé kí lárákùnrin yìí tó fẹ́ sọ. Àbọ̀rọ̀ mọ̀ yé yín bí ṣe ń sọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ Ọbásanjọ́ ni mo tún mú wá láàárọ̀ ẹ̀ quickly. Ọbásanjọ́ náà máa ṣe everything ló máa ṣe tí Nàìjíríà ò fi ní pín. Ara àwọn enemy wa nìyẹn. Ara àwọn enemy ta ní ìkànnù wọn ni Ọbásanjọ́. Ó ní gbogbo nǹkan pátá. Èmi ṣe gbọ́ fídíò yẹn ni o. Bọ̀. Èmi ṣe rí fídíò yẹn nísìn lọ́dọ̀ Simon Ekpa. Ẹ dàgbà pé mi àti Simon Ekpa báyìí la ṣe alẹ̀ pa bí ṣúgà ni. Mo ní máa sọ̀rọ̀ àwọn Biafra ní week tá a fẹ́ mú yìí. Week yìí mo fẹ́ fi focus lọ́dọ̀ àwọn Biafra.
ẹ jẹ́ lọ lo glasses mi kí má máa strain ojú mi sínú kámẹ́rà. Wo kí o gbọ́ lẹ́ẹ̀kan sí i. Mo ṣe máa rántí tí grandma mi bá ní ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Ẹ jẹ́ fẹ́ lè wálẹ̀ torí reflection. If not reflection, a máa wọnú ojú yìí. Mo kí bàbá má sunkún mọ́. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i. Happy Sunday ma. Ẹ kí èmi náà kí ẹ̀yin tẹ́ wà lórí ètò. Ẹni tó bá kí mi ni máa kí, ẹni tó bá kí mi. Adams Ọlámilékan mo kí ẹ, brother mi, ṣàlàáfíà. Wọ́n náà Ọbásanjọ́ ní gbogbo nǹkan lòun máa ṣe tí Nàìjíríà ò fi ní pín. Ẹni mi wá kan nìyẹn lára àwọn tí à ń bá jà. Kò ń ṣe Tinubu nìkan ni obstacle Yorùbá nation. Ọbásanjọ́ gan jẹ́ lára kan nù wọn. Àwọn kan náà mọ Ìgbò ni, àwọn kan náà mọ Yorùbá ni. Mo sọ fún yín lánàá pé ẹ tó bá lọ wo program tí mo ṣe lánàá, èyí tẹ́ bá yẹ pé ń catch up pẹ̀lú mi. Mo ní UK ló train ní Ọbásanjọ́. Mo kí sà, ìyá mi Àjọkẹ́ Tómísìn, ẹ ṣé gan ni. Happy Sunday, Ìfẹ́ Olúwa Olómìdé, happy Sunday. Mo kí ìyàwó mi náà, mo dẹ̀ kí àwọn ọmọ mi, mo kí mọ́mísí mi náà. Mo kí gbogbo ìyá dáadáa tí ẹni Koiki send account ẹ wá ká fún ẹni kankan. Ẹ jẹ́ ká máa gbọ́ lè mú bọ̀ sí lọ́mú glasses. There's no language called Nigeria. There are no people called Jamil, Nigerians. We are only deceiving ourselves. We are Suraju just mo kí. Nigerian. Okay, where is Nigeria? Níbo ni Nàìjíríà gan wà? Kò sẹ́ni tó mọ̀. Ẹ wàá sáré, o gbọ́dọ̀ nílé nínú ilé. Ilé ló máa fi ṣe oúnjẹ fáwọn ọmọ ẹ láàárọ̀. Kébi má bàa pa wọ́n. Torí ebi tó wà nínú location 9 nísìnyí. Kò ṣe mú rárá. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want... But like people better say, anybody that say pray for one Nigeria, Baba Deboye, you say pray for one Nigeria, you don't let Baba. Kumuyi, pray for one Nigeria, don't look back. Triple D arresting. If Nigeria doesn't go their separate ways in his life, it will happen behind him. Simply because he fought Biafra war, does it mean we should all be sentiment as a result of that? Afa Fọlọ́run ṣọ́, salamu alaikum. Ṣé dáadáa lẹ jí? Ṣé ti kí àsùbá? Ó tó jọ́ mẹ́ta tèmi ti kí àsùbá o. Ọlọ́run kó ṣàánú mi. Bẹ́ẹ̀ má wọrí. Gbogbo ẹ̀ náà là ń ṣe. Bá ṣe ń ṣe ti Christian là ń ṣe ti Muslim. Erin Jobby, Julius Mokie. Mọ̀lẹ́ mi ni ọkọ ìyá wọn Babangida, olórí burúkú Ọbásanjọ́, bomb bastard. Mo ní dárúkọ yàn kan. Wọ́n lẹ́ni yẹn wọ́n pàdé ẹ̀. Àyàwọn ẹ̀ máa ń gbà àwọn big man ẹ̀ máa ń gbọ́ Koiki dáadáa. Wọ́n lẹ́ni yẹn wọ́n ní pé mo sọ wí pé intel mi nínú Nàìjíríà ó le díẹ̀, intel mi ní abroad. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń fún mi ní information. Wọ́n ní kẹ́ support wẹ fún wa lówó, owó la fi ń ṣẹgbẹ́. Àwọn ọmọ mi tí mo rán lọ níjọ́ lánàá ní ìsìntọ́ lọ sílé Ifẹ̀. Mo kí gbogbo àwọn akíkanjú, mo kí kábíyèsí Ọ̀jájá àbágbà. Bàbá yẹn ń gbọ́ mi dáadáa, mo ní wọn máa adjust. Mo sọ fún kábíyèsí pé I need wọn kọ́ máa lọ sí party púpọ̀. Ẹ jókòó sínú palace. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe party, ẹ̀ràn ọ̀pá yín, ẹ̀ràn níṣẹ́, ẹ̀yẹn jókòó sí palace. Ẹ jókòó torí King Charles tó bá máa mú King Charles jáde á jẹ́ pé occasion tó lágbára ni. So mo kí kábíyèsí Ọ̀jájá the second, bàbá àgbàlagbà. Masbi ló máa sọ bẹ́ẹ̀, bàbá àgbàlagbà. Àdúrà wa máa gbà. A máa fa kúnkún sì lé gbogbo wọn lórí ni. Ọbásanjọ́ àwọ̀ nígbàdúrà kú fún, but bó fẹ́ bó kọ̀ Nàìjíríà máa pín lórí ẹ̀. Olórí burúkú bàbá òfò tó ní ṣoríire. Ikú náà ló máa padà pa gbogbo yín. Àwa generation yóò dé gbà fún yín sẹ́, Ọbásanjọ́ máa lè. Ìwọ ní Nàìjíríà ò ní pín. Ẹ máa gbọ́dọ̀ yẹn nísìn. Sáré ṣoúnjẹ àwọn ọmọ mi náà nà. Hi. Kí ló dé?
What phone? But you're watching the TV. You can't use the phone and be watching the TV. And stop screaming. You want to film with TV, with the phone. How can you use the phone? I don't know what you listen. Gbogbo wọn pátá, gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ, gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe bàjẹ́, gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Ọbásanjọ́ ò lọ́wọ́ ń bẹ, olórí burúkú. Ọbásanjọ́ ò lọ́wọ́ ń bẹ, máa lè. Ìwọ ń sọ pé Nàìjíríà ò ní pín. You will do everything that Nigeria will not break up. We will do everything to break up Nigeria on your head. Kò ní dá fún ẹgbòsì. Olórí burúkú bàbá òfò. Bàbá burúkú. Tí wọ́n bá jẹ́ bàbá dáadáa, you can see the pain that Nigeria. Mo ń gbọ́ Simon Ekpa. Èyí tó ṣe lọ́dọ̀ Dr. Damage. Do you know that Nigerians are living in IDP for the last 19 years? Ọmọ tó bí ní 19 years ago, ó ti pé 19 inside that shit hole country. Then pé ní country. Ṣé country ni ẹ ṣá? Ṣé Nigeria is a country? A ní kò ń ṣe country. Ló ṣẹlẹ̀. Nigeria ń ṣe country. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe bàjẹ́. Azoribe, Ifeanyi, Samuel, àwọn Biafra nìyẹn. Airborne, woto. Everything go scatter for December 2nd. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe dàrú. Ìyàwó mi ti ń béèrè owó lọ́wọ́ mi. Tọ́bìnrin bá ti ń ṣọwọ́ báyìí, owó ló ń béèrè yẹn. Ikú pa ẹ́, má mowó fún ìyàwó ẹ̀. Ìwọ tó wà ní Nàìjíríà torí ikú owó o ti ń béèrè owó. Ìyàwó mi ti ń nawọ́ sí mi pé ọmọ eléyìí tó gbé dání kan fún mi lówó. Wò ó lórí kébi tó pa mí ní London á pẹ́ kò ní da fún yín lórí ìràn. So mo need kó lọ bá mi ra àwọn nǹkan kan sí kó lè ná. Ìyàwó mi ní mo ti jẹran tán nu ilé. Ṣé pé má ti bá ní kẹ́ fún mi lówó níṣẹ́ tẹ́ fún mi lówó báwo ni ìyàwó mi ṣe fi ń sọbẹ̀ fún mi. Bishop Adesina ṣe máa kọ́kọ́ bá wa dá sí. Ọmọ 19 years bẹ́ẹ̀ ni ọmọ 19 years ti wà ní 100 level bẹ́ẹ̀ ni Bishop Adesina. Àbọ̀rọ̀bọ̀ yẹn nísìn. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà we go do airborne woto. Ṣẹ́rẹ́rẹ́ ta ṣe ń ṣe àwẹ̀ náà ta ṣe ń ṣe. Múná a ṣì máa kó ìbọn síta. Ó kù díẹ̀. Ìbọn ọmọ ríìlì ìbọn a ṣì máa kó sí ojú títì. Ṣèbí mo rí fídíò kan nísìn ní àwọn APC ẹgbẹ́bọn jáde. Àwọn tó fẹ́ vote jẹ́ kó vote ń fìbọn lé wọn. Ó kù díẹ̀ gbogbo wa la máa yọ kíní yẹn síta. A ti kọjá stage máa pa ọ̀rọ̀ mọ́ nísìn. Bọ̀ká tó kó ìbọn síta a máa kọ́kọ́ dá crisis sílẹ̀. Crisis gidi. Mo sọ fẹ́ tẹ́ wà ń lé 50 years lẹ́ máa ṣe nínú Nàìjíríà tẹ́ ẹ̀ bá activate ẹ̀ ń dúró kí Koiki wálé kẹ́ tó activate orí yóò pé ẹ máa dúró de Ìgbòho pé kó wálé. Àwa la máa kọ́kọ́ ṣe kinní yẹn fún wọn. Oúnjẹ lèmi fẹ́ ṣe fáwọn ọmọ mi nísìn. Àwọn jẹ sausage lé lórí. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe bàjẹ́. No land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay. Where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe dàrú.
gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Ọmọ mi náà ń fẹ́ big beans o. Ọmọ Oòduà, oh no, I want big beans. Gbogbo wọn lọ, ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn torí àsìkò. Eléyìí ṣe Sunday broadcast o. Eléyìí akọ̀fin ṣe Yẹmí Fátókí mo kí ẹ. All hail Biafra. Ẹ má ẹ̀ka bá Biafra jà lọ́wọ́ ẹ̀. Internet nísìn ni pé let's push together and knock Nigeria so that kí ojú ti Ọbásanjọ́ àwa mọ bá ṣe fẹ́ ní mutual understanding àti agreement pẹ̀lú àwa àtàwọn Biafra. We are not going to run the same government. We're going to run separate government. Tó bá jẹ́ pé èèyàn kan ló fẹ́ jẹ big beans wà kọ́ ra mú kékeré oní size kò lóbó. Èmi náà mọ̀ bí èmi náà máa jẹ láàárọ̀ yìí. Because èmi ò tẹ̀ tí mo tí mo fẹ́ jẹ. Bọ́n kò fẹ́ sáré jẹ sausage ni. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Èyí tẹ́ wà against Koiki. Mo rò pé in tí mo ń ṣe nínú ilé mi ìwọ náà ń ṣe nínú ilé ẹ̀ kí a má bàa jà wọ́n mú ẹ. Mo rò pé wọ́n ń ṣe the same thing. Tèmi náà ṣe. I hope you can do the same thing with your family under this crazy Bola Tinubu's government. Ìjọba òfò. Ìjọba àdánù. Èmi ló kan, bàbá èmi ló kan. Ẹ jẹ́ máa gbọ́ fídíò yẹn lọ́mọ bọ̀. Mo ti download ẹ̀. Mo sáré láti download ẹ̀ ni. Thanks so much to Simon Ekpa, bàbá àgbàlagbà. Ó ní òun máa fojú ń rí máa bo. Ẹ tí mọ̀ nǹkan kan. Ẹnu ẹni gbogbo àjọ wà. Ẹni máa kú ẹni máa yẹ. Ẹ jẹ́ ká máa gbọ́n tí arákùnrin sọ. It appears he's going to communicate a different narrative which may be misinterpreted. Yeah. How is the league responding to that? Well, I think, thank you very much once again. The visit to our leaders, of course, one of them, as you very well referred to, was former President Olusegun Obasanjo. He welcomed the idea after listening to us, after listening to our argument, our objectives, our focus. He commended our effort, but as a nationalistic person, he said, look, this problem is not limited to the north alone. Why can't you broaden your contact, reach out to your colleagues up in the other part of the country, come up with a National League of Democrats? And that was a very wonderful suggestion. We came back and that is already on the table before the leadership of the league and is being considered. And we've already started reaching out to some few names and we are registering the same understanding and we are receiving the cooperation and they applauded it. Very soon we will come up with what he suggested. And he in fact went further to say that any day you come up with a national League of Democrats, come back, I will be the grand patron, because he said anything to break up this country, he will not. He will use his last blood to defend it. He is a Nigerian. I will use my last blood to make sure that nobody breaks up Nigeria. So also, for 50 years, you will be inside Nigeria. Break up this country, he will not. He will use his last blood to defend it. He is a Nigerian. He is proud to be a citizen of Nigeria, and he is not prepared. And a number of them that we reached out to express the same thing. So I think this will soon be on board, and we are sure. Obasanjo ni, I will use my last blood, gbogbo ẹ̀jẹ̀ tó wà lára mi pátá ni máa lò, to make sure that Nigeria doesn't break. Ẹ jẹ́ ká gbọ́ again. It appears he's going to communicate a different narrative which may be misinterpreted. Yeah. How is the league responding to that? Well, I think, thank you very much once again. The visit to our leaders, of course, one of them, as you very well referred to, was... Mo ń bọ̀, ṣe sùúrù. Okay. All right. Ìyàwó mi ló ń béèrè owó yẹn nísìn. Kí ẹ wá sọ pé òun lówó lọ́wọ́, ṣé mọ̀ pé jàmá máa wà nulẹ̀. Ó ṣe kò ṣe nísìn mo gbọ́dọ̀ sẹ́ndì bó tẹ̀ jẹ́ nǹkan kékeré màá sẹ́ndì sákàǹpẹ̀. Ó yá ọmọ ọ̀dọ́ àwọn wá jẹun.
Let me cut your sausage. Hey, tell her YouTube, Emma Bino. Don't come here. Camera is live. Ní láti send owó sí àkáǹtì ìyàwó mi nísìn. And at least ó ṣe kò ṣe. Dimas bẹ́ẹ̀ ni ìyá mi mo dúpẹ́. Owó lọ́bìnrin mọ̀. Kò send owó sọ́bìnrin. Kò pa ẹ́ nìyẹn. Kò gbọ́dọ̀ fún ìyàwó ẹ lówó. Ẹ má bínú èèyàn wa. Kò gbọ́dọ̀ send owó. Owó lọ́bìnrin mọ̀. Bá ti fọ́bìnrin lówó. Ìjà kéékèèké lẹ máa jà nulẹ̀. Ó wá ti fún lówó. Àní bàbá Kúdí ẹ má ta lọ o, ẹ mú oúnjẹ wá o. Bàbá Kúdí ẹ mú oúnjẹ wá o. Àbí bóyá máa sọ kọ́ nìyẹn. Oya, you sit down, come and eat your food. And put the table mat on the table. Ẹ pé ọwọ́ méjì mo fi ń ṣe nǹkan. So mo ní láti sọ́kọ́ send owó sí ìyàwó mi náà. Kò tó bá tún máa pè lẹ́lẹ́ǹkejì báyìí nísìn. Kọ́ máa yẹ pé omi ọbẹ̀ yẹn kò ní rẹ́dì lénìí. Mo dẹ̀ fẹ́ kọ́ ọbẹ̀ yẹn kó rẹ́dì, so ibo ni account mi. Ẹ tẹ́wà lórí YouTube, ẹ máa fún mi ní a bit of few minutes. Because ibẹ̀ ni máa ti send owó, ibẹ̀ ni máa ti move owó sí oyè wèrè. Fúnyàwó ẹ lówó, Tinubu ò jẹ́ kẹ́ rówó fúnyàwó yín mọ́, wàhálà ti wà. Ẹ tẹ́wà ń bẹ̀ mọ́ ń bọ̀, ẹ sáré send owó sí ìyàwó mi. Àrólé Odùduwà mú kí ẹ ń bẹ̀. Àbádẹ́rẹ́ tó fẹ́ reimburse mi mọ̀ mind. Mo gbọ́dọ̀ send owó sí ìyàwó mi. Ẹ ká máa gbọ́ ilé lọ mọ́ ń bọ̀. Former President Olusegun Obasanjo. He welcomed the idea after listening to us, after listening to our argument, our objectives, our focus. He commended our effort, but as a nationalistic person, he said, look, this problem is not limited to the north alone. Why can't you broaden your contacts and reach out to your colleagues up in the other part of the country and come up with a National League of Democrats? And that was a very wonderful suggestion. We came back and that is already on the table before the leadership of the league and is being considered. And we've already started reaching out to some few names, and we are registering the same understanding, and we are receiving the cooperation, and they applauded it. Very soon, we will come up with what he suggested. And he even went further to say that any day you come up with a national League of Democrats, come back, I will be the grand patron, because he said anything to break up this country, he will not. He will use his last blood to defend it. He is a Nigerian. He is proud to be a citizen of Nigeria, and he is not prepared. And a number of them that we reached out to express the same thing. So I think this will soon be on board. We are sure. Obasanjo, I will do everything with my last blood to make sure that Nigeria doesn't break. Our puppet Europeans here. I only pity Yoruba people. Mo sọ fún ìlànà èmi ò tẹ́ wọn pọ́ Ọbásanjọ́ sàn kan tó tó yìí. Àárọ̀ ìmọ̀kànrin lọ́dọ̀ Simon Ekpa. Àárọ̀ ìní mo ṣe ń rí lọ́dọ̀ Simon Ekpa. Pé Ọbásanjọ́ ní gbogbo nǹkan pátá lòun máa ṣe. Ǹbẹ́ má bínú. Mi láti sáré ṣe transaction tí mo fẹ́ ṣe if not. Ọbásanjọ́ ní gbogbo nǹkan pátá lòun máa ṣe. Let's make sure that Nigeria will break. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria have not sat down to agree if they want to be Nigeria. Why is it that we have not sat down to agree? Okay, why is there a delay with the transaction? It might be no. Moki Ubaytenda Rapomawa. Moki Jari must be. Mafunya welo, who by near. Am I Janule Jumani? Mowa Bele, or Mowa Bele, I forgive my lord. Killer of one, she launched solution Nigeria.
ọkọ mọ́wọ́ ọbẹ̀ lẹ́mọ́ ni ìyàwó á dẹ̀ gbé agbére lọ síta á dẹ̀ gbá sí fún afún lówó á dẹ̀ wá dáná tó bá dáná yẹn tán ìwọ sọ pé ó fẹ́ jẹ́ ń bẹ̀ wàá rí ìjà tó máa bẹ́ẹ̀ ponú lé so there's a delay and with sometimes the technology sometimes mo kí àwa lọ́lá Morufat wọ́n ní ọmọ àlè ní Ọbásanjọ́ gbogbo àwọn ọ̀tá Yorùbá nation Ọlọ́run á dójú tì wọ́n bẹ́ẹ̀ ni ẹ má bínú sí mi o transaction tí mo ṣe ló ń distract me I'm being distracted a little bit ẹ kí n ti ṣe kí n tó bẹ̀rẹ̀ program ni but it is what it is à ń ṣàlejò ara wa yeah, that was very very important that I get it sorted out if not tó bá débi tó ti fẹ́ràn nǹkan nísìn ṣó máa sọ fún wọn pé ọkọ mi ló ń ṣe Yorùbá nation ẹ jẹ́ n gbà lọ́fẹ̀ẹ́ kò possible so kò possible doesn't work like that. Mo kí Bishop Adesina Ọbásanjọ́ is a man of many mouths when Ọbásanjọ́ says just be looking at A look wey sure pé kò ń ṣe Z ló sọ you can never know his mind a terrible ọmọ àlè Yorùbá olórí burúkú ni bàbá òfò àwọn bàbá jágbajàgba ẹ má bínú ẹ̀ tẹ́wà lórí YouTube pé mo in and out transaction mo kí àwa mo dúpẹ́ làwà wọ́n ní Nàìjíríà ti graduate ó ń ta pure water ìbí ètò tẹ̀ tí ó rí pure water ta èmi ò mà tẹ̀ rí pure water ta pure water kẹ èmi ò mà rí pure water ta náà kí ló ti delay wà nínú kíní don't know what's going on alright ká tẹ̀ sí kọ́kọ́ don't know why there's a delay that's strange ṣé tòró jẹ́ èyí jẹ́ Sunday ló ṣe ń ṣe báyìí alright, let's send this one now. What we first said they were enough, so let's move owó láti another account. So I don't know why it's move with it wọlé. So ká tẹ̀ sí kọ́kọ́ send the list now. Then I'ma make it up. Maybe there's a delay with the transaction. With technology, now sometimes it's never perfect. So it's more send Nicotia arrive. I don't know why it's a bit of delay. They need to charge our phones because they're not fully charged. Obasanjo is one of our major problems in Yoruba land. Usman. No, I agree with Lumi. Happy Sunday. Iyawa Remilekun Adele. Yusuf Oluwa Femi Martins, Mokiya Karo, Happy Sunday, Moki Bobua. Ọbásanjọ́ ní gbogbo nǹkan pátá ló máa ṣe nínú omi ara òun, nínú ẹ̀jẹ̀ ara òun, pé kí Nàìjíríà kó má break. Èmi dẹ̀ ń sọ lánàá fún àwọn èèyàn nígbà tí mo ṣe program lóru àná pé tá a bá gbéra ńlẹ̀ tí mo mí pé ká gbéra ńlẹ̀ 50 years, a ṣì máa sọ pé àwa nù Nàìjíríà. I don't pray so, but it seems that everybody can feel it, can say it. Gbogbo alálẹ̀ so àbí tá bá fẹ́ live in denial. What drink do you want? What drink do you want? Tropical. Sọ̀rọ̀ ní mẹ́. Sọ̀rọ̀. Ká gbọ́ fídíò lẹ́ẹ̀kan sí. It appears he's going to communicate a different narrative which may be misinterpreted. Yeah. How is the league responding to that? Well, I think, thank you very much once again. The visit to our leaders, of course, one of them, as you very well referred to, was former President Olusegun Obasanjo. He welcomed the idea after listening to us, after listening to our argument, our objectives, our focus. He commended our effort, but as a nationalistic person, he said, look, this problem is not limited to the North alone. Why can't you broaden your contacts and reach out to your colleagues up in the other part of the country? Ọbásanjọ́
àwọn northerners lọ bá ẹ ṣe máa fún mi ní few seconds because transaction mi ò tí lọ and my wife is gonna call back again so ní láti sort it out. ṣe rántí pé àwọn northerners ẹ jẹ́ ká lọ wo northerners visit to Obasanjo. That was some few weeks back. That was 3 weeks ago. Former Kano State Governor, interview former Kano State Governor leads the northern group to meet Obasanjo. And I believe I have a video to play from here. Put the past, Obasanjo, we should put the past behind. I don't know how we're going to do that. Mumbo, I have the video here. Obasanjo says we should put our past behind. How are we going to put our past behind is what I don't understand. Because Taba discuss the past. How do we move forward? Muki Mr. Wahab Adeshina. Muki Baba Miomitola Kennedy. But in northern leaders in Sonny pe Obasanjo oni ejeun atomi ara un gbogbo e pata lo ma se. That means pe Obasanjo is pressing the button outside so that Nigeria doesn't get break up. Conscious running Nigeria because we know the network that this Babo Lori Buruku Babo Foi Babato Nikusi Beta Shwewa Amo the kind of network that he has is he has a lot of network within Africa, Europe, Asia. So in every time tí Obasanjo bá ń báyàn sọ̀rọ̀ lórí phone kí ló ń sọ nípa ìran Yorùbá tó fẹ́ break away from Nigeria, kí ló ń sọ nípa Biafra, kí ló ń sọ nípa àwọn ẹ̀yà méjèèjì tó wà determined at this junction in the history of mankind pé wọ́n fẹ́ pull out. Ẹ má bínú lẹ́yìn sẹ́yìn tó wà lórí YouTube mo ní láti check to make sure that transaction mi ẹ̀ ti lọ. If not, I'll continue programming. We need lati. Okay, why is there a delay? That's strange. So, and this is what I want us to understand that Cherry Yoruba Nation, social media, that fake buying, Obasanjo kan rẹ́rìn sí wa ni pé ṣé mo sọ fún yín pa eléyìí orí social media ló ti máa gba country. Wọ́n ti sọ bẹ́ẹ̀ náà pé all right, there's a delay. All right, let's make another payment. I don't know why there's a delay. I'm not sure why there's a delay. Instant transfer ni mo ṣe yẹ kó lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni, so it's trying another small change again. It's meant to be instant, so kí ló wá dé tí mo send tí kò jáde tí mo rí kó reflect. So mo kí bàbá mi Brown, ẹ má bínú èmi ni mo in and out of the broadcast because owó tí mo fẹ́ send sí ìyàwó mi mo ti send ẹ̀ ẹ̀ kó tó pè mí again. So I don't know why there's a delay with the transaction. Something is not right, Belu. All right, I'll leave it like that for now. I don't know. There's a delay somewhere. Instant transfer, no, I could wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ ni, but in a Sunday, owó ti kúrò lákàntì mi. Nígbà tá a sí Nàìjíríà, ẹ kó wá sínú àkáǹtì ilé àdé rí. O di payment méjì tí mo ti send. So I don't know. Anyway, obìnrin ni owó máa ń wà lọ́wọ́ wọn. Wọ́n kàn máa ń fi gbowó lọ́wọ́ wọn bá lé wọn náà ni. A sì yá mi náà. Adé máa yanjú ẹ̀. So ká lè wọ ká máa bá program wa lọ. Kò sọ́bìnrin tó ń lówó lọ́wọ́. Wọ́n kàn máa sọ fún yín pé àwọn lówó lọ́wọ́ ni. Irọ́ ló wà bẹ́ẹ̀. Owó wà lọ́wọ́ wọn bó ṣe wà yẹn. Àwọn ọlọ́mọ bó ṣe ń tọ́jú owó. So ṣe rí ẹ̀rọ ọmọ Yorùbá àtiwọ́ tó ní ó fẹ́ kí Nàìjíríà kó break àtiwọ́ tó ní kó break. Ọbásanjọ́ ó ti jẹ́ ká mọ̀ nísìn pé òun o ẹ̀jẹ̀ òun ara òun ò ní ṣe nǹkan kan kí Nàìjíríà fi break. No, òun máa make sure pé Nàìjíríà ò break. It's Ọbásanjọ́ sọ nìyẹn.
We don't make a Nigeria break up. I just want to somewhere. If I'm going to share button, I just want to buy some everywhere. This was 3 weeks ago. Team members of the league, led by its chairman and former governor of Kano State, Ibrahim Shekarau, are at former president Olusegun Obasanjo's home in Abeokuta, the Ogun State capital, to draw from his wealth of experience and to get support for the league in the face of the current challenges for solutions to the country's problems. Mumbo, what is the solution to the Nigerian problem? Waris Jinodi Baba Mini, Yoruba land and nationalism will manifest and the zoo president history will come to pass and buried behind is Obasanjo's fear. What is the solution? I'm playing the devil advocate. What is the solution to the current state of Nigeria problem? And I'm asking a general question now, and I want to read it, I'm going to move Lossy Palo because all the phones are not in charging and some of them might start going, after programming within 1 hour, at 30 minutes. And then I actually Sunday broadcast or later. What is the current solution? And this is a general question to everybody. Mokiami Remile concession grammar, Moki when grammar. Triple dollars. The solution is for everyone to go their separate ways. Rauf Anefowoshi said, good morning, Koiki. You are in order to keep the kite flying. We shall be there safely. Maximum protection of Almighty God will be with you. Olori Adura Gongoni. Azoribe Infani says, the only solution is me. I love when people say me. That Tinubu has converted to criminals, thuggeries. And it's a pain that we have people that are meant to be, working, making money, having life. If you want to marry 20 wives, if you want to have 200 cars, but we want to have orderness in Lagos. Go see orderness in Lagos. Go see orderness in Southeast. Go see orderness in the North. So, as Zoribe Ifeanyi Samuel says, Obasanjo was once a president. So if there is no solution during his time, and this is very, very unique and important. Alaja, mo send message singing a reply me Alaja Quinara. Mo ti send audio singing to àwọn tó ń fẹ́ gbaṣọ. Mo ṣe update àwọn èèyàn lánàá. Ẹ káàárọ̀ mà. Mo mọ̀ pé busy ni. Because àwọn tó fẹ́ gbaṣọ tó wà lọ́rùn mi. Ẹni máa fún mi ní update yẹn. So that ká lè fáwọn èèyàn wa ní update. Àwọn tí wọ́n ní aṣọ tó ti sanwó fún wa. Good morning. Àwọn Biafra kan wà, wọ́n pín sí méjì. They are IPOB. Those are against against Simon Ekpa. But everybody wants the same thing. It's just like I want to tell it 2 by 2. They're telling us they have got their country, Misuru, that they have a country. So there will always be a division in movement. But everybody wants the same thing. But it's like some are doing it against it. Show you boy, so makes sense. We all want the same thing, but there are some that are working against it, but you might think that they are working for it. That is exactly what is happening with the Biafra as well. So as Simon Ekpa is pushing, there are some IPOB that are against it. As the Yoruba are pushing, there are some Yoruba that say, Atiba country, shut up. And I don't want to give them platform anymore by mentioning their names. We know who we're talking about. They're crazy. I don't know how you have a country and you can't even control the smallest unit of Taba declare country. I don't have to be in this country anymore. My job is now to go back home and represent. Koda, I want to work for voluntary in any sector. If it's my media, if it's the police, they can train me. If it's the army, I will work voluntarily for Yoruba Nation, Tabatiba country. It might not be for a very long period, but when I say voluntary, they will pay for the other basic things of life because you cannot work for free. There's nobody working for free. Don't expect me to work for free for Yoruba Nation. That's why people are supporting this platform. And I've told you continuously, I don't need the YouTube earning. My YouTube earning has been removed
for the last 3 years, and that has not stopped. And I'm growing every day. Every month, the last month, we had 900 people that joined my YouTube. If I should be making money on my YouTube, at least I should be making at least the least of £2,000 every month. The least. So when people are thinking that it's about the YouTube money, you're crazy. But people that are funding this project, I'm talking about my media, because they want my media to continue to prosper because we need the funding. So we are still on Obasanjo's case this morning. And I don't want to be diverted away from that. Muki Mobolaji. I'm asking again. Muki Grandma Joke Bodunri. Good morning. When the 2x2 said they're already in Yoruba land, I don't know how they're in the Yoruba land. If Babaki Toye declare Yoruba today, it is one of my responsibility to relocate back to Yoruba land. I shouldn't live in this country anymore. Especially I've lived here for 25 years. It's more than enough for me. My children doesn't have to come straight away, but I, as one of the bulk of Yoruba Nation campaigner, I should not sit back, because I know then that I have a government that will protect and defend me. If I go to Nigeria now, then I should prepare for war, because they want to arrest me, and I would like to also create the most brutal thing that they can ever think of. So it's better for me to stay here and continue to create awareness on my platform using my media. Mukiawa Grace Olushoto. So the expectation that come back to Nigeria, when we come back to Nigeria, it will be a total destruction. So for that destruction not to happen is why we are creating awareness. Look, if Igboho comes to Nigeria right now, that is the end of Nigeria. I don't think some of you understand that. It will be bloodshed. Everybody knows that. Shafi Petigbo Oba lo Nigeria and some Aribo. Mombere ni, soja mele lo fe mu Igboho. Okuma sunilele gidini, ejema pok serious bloodshed, serious. And that is what some are trying to avoid. Igboho ma lo, ko nse pe Igboho ma lo Nigeria, wọ́n ma mú Igboho. I will be going with him. Any maku, any maye ni. That is going to be the final straw. But while we are still trying to make sure that that doesn't happen. Okay, I want America. I have 3 people that must salary for me. Irentora magazine and anything. So that yeah, my son they was anyway. I saw it anyway. Come on, to bring us on the platform. So Orotowa Lay is far beyond come back we also. Igboho worry no come out to ba lo Nigeria. That's the end of Nigeria. Ogunlomadeni. But because we don't want the bloodshed. If Simon Ekpa goes to Nigeria, it will be more bloody than what you are talking about right now. Omawa bloody gidigoni. Intobamu Simon Ekpa gbera láti Finland lọ sí Nigeria. What do you think is going to happen? Do you think that people will sit back and allow one military to just go and take him? It will be bloodshed. So to avoid and make it a minimal bloodshed, that is the reason why it's doing what they are doing outside the country. But there are people that are against it. They are IPOB, but they want the same thing, but they're against it. I don't know why. Just like some of saying that we have already got a country. How can you have a country and you are still not able to even control the smallest part of that country? It doesn't add up. Doesn't make sense. So we'll come back to that in a minute. The focus is that 3 weeks ago, the League of the Northern Democrats visit Obasanjo in Abeokuta with the stolen Yoruba wealth that he used to build Ota and build his own penthouse. That's what they do. We know that. They steal money and build their own penthouse with full electricity, full security. But one thing is, the end of Nigeria is gradually coming slowly. If Tobamu was in Nigeria this time around, that is going to be the final straw of Nigeria. I am not even Igboho. And I'm not making this up. In Tobamu, whether I come through Muritala Mohammed Airport, whether I come through Benin, whether I come through Ghana, whether I go through the back door, in Tobamu was in Nigeria, we are almost ready to pull out of Nigeria. Because I will know what to do. But to avoid bloodshed is why we are holding back. Babaki Toye has every right to declare Yoruba nation tonight.
And in the morning, the flag of Yoruba nation must rise across every part of Yoruba land. It would mean that there will be bloodshed. In Tonda Yoruba nation, I was speaking with Baba Kitoye. He called me yesterday. And my wife is back. I need to move out of the kitchen so that she can have access to the kitchen. So, we might probably take her in there. Mumbo. I'm going to come back there at 10:33. These were the same people. So, Channels Television is now interview this man. And this man is saying, when we went to see Obasanjo, this is what Obasanjo said. Mumbo. Sorry, I thought I kicked the play. It appears he's going to communicate a different narrative which may be misinterpreted. Yeah. How is the league responding to that? Well, I think, thank you very much once again. The visit to our leaders, of course, one of them, as you very well referred to, was former President Olusegun Obasanjo. He welcomed the idea after listening to us, after listening to our argument, our objectives, our focus. He commended our effort. But as a nationalistic person, he said, look, this problem is not alone. Why can't you broaden your contacts and reach out to your colleagues up in the other part of the country and come up with a National League of Democrats? And that was a very wonderful suggestion. We came back and that is already on the table before the leadership of the league and is being considered. And we've already started reaching out to some few names, and we are registering the same understanding, and we are receiving the cooperation, and they applauded it. Very soon, we will come up with what he suggested. And he in fact went further to say that any day you come up with a national League of Democrats, come back, I will be the grand patron, because he said anything to break up this country, he will use his last blood to defend it. He is a Nigerian, he is proud to be a citizen of Nigeria, and he is not prepared. And a number of them that we reached out to express the same thing. So I think this will soon be on board. Now, you've listened to what Obasanjo said with the communication with those northern elders that visited him 3 weeks ago. The solution to the Nigerian problem is to let everybody go. But why is it that some Nigerians do not buy that solution? If some of us are saying that the solution, we don't need to kill each other. All we need to just sit on the round table and divide Nigeria, and everybody has peace of mind. But there are some people like Obasanjo that still insist that Nigeria must continue until he goes to his grave. And that is exactly what is going to happen. Because for every day Obasanjo Alaye is making contact around the world, telling the international community that the world should not give room for the breakup of Nigeria. So what do you then expect? There will be bloodshed. Look, stop thinking that there will not be blood. If we cannot find a solution to the problem, we must prepare for bloodshed. So Yoruba Nation is not about something you can go to the market, like my wife has gone to the market now and come back home. We want peaceful resolution to this problem. That is the reason why it has been peaceful for the last 4 years. We don't need a referendum to exit Nigeria. All we need to do is we go back the same way we were before the fraudulent Britain created Nigeria in 1914. And I need to start moving to the living room because some of these phones, as especially this one, they will all buy before. And the fight for Yoruba Nation is not about me, it's about every one of us, and we must prepare to fight it now. If we fail to fight it now, the next generation will cost every single one of us, including you yourself. You will be cursed if we fail, and we are not going to fail, but we have to be determined.
and we have to be determined. Benny, Otta Felix, freedom isn't given, but it's taken. America took their freedom from Britain in 1776 with bloodshed. So Obasanjo works for Hausa people and Fulani, but what do we do to stop him? Because Obasanjo doesn't want Nigeria to break. Emma Bin, I need to move to my living room. So, and I'm sure you don't expect to see anything. All my cameras will be shut. And if anybody say, don't shut your camera, it will go better for your papa. Because you should know that we must continue to protect my family, because enemies are always looking for whatever it takes. And I think there's a call coming through, and don't put in because I am moving to my living room so that we can continue this program. And I think we want to move this program, we want to scale it up. So, because I want your team bínú báyìí pé Koiki, kí ló àwọn tó ń gbọ́ lẹ́nu ẹ̀ láàárọ̀ pé Ọbásanjọ́ sọ, àbí kò fẹ́ kú re ni, àbí Ògún fẹ́ pa ni. So let's take this caller quickly. Mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ni fẹ́ sọ. Èyí tó kù náà máa láǹfààní àti pé. So we're gonna start bringing. Ṣé fẹ́ dá sórí program ni? Àwọn èèyàn gbọ́ yín, ẹgbọ́n sókè sà. Ẹ bá gbóhùn sókè dáadáa, gbọ́ yín rárá. Ká lọ pa gbogbo wọn mọ́lé, okay? Ó dáa. Ṣé ká pa wọn mọ́lé àbí ká ká wọn mọ́lé, mo gbọ́ dáadáa? Ká ká wọn mọ́lé, ó dáa, okay? So kò ń ṣe pé ká pa wọn, ká kọ̀ lọ ká wọn mọ́lé, ó dáa. À ń gbọ́ yín. Okay, wọ́n ní tá a bá ti pa wọ́n kò sí bá ṣe fẹ́ lọ. Ṣó wá dáa ká wá máa para wa. Èmi fẹ́ play devil advocate ní o, kò ń ṣe ẹni sùúrù ẹ̀gbọ́n mi, ẹni sùúrù sà. Èmi kàn fẹ́ play devil advocate. Ṣó wá dáa pé ó dìgbà tá a bá para wa la máa tó wá rí freedom gbà. Ìmọ̀ lọ slow TV tó ń dún yẹn nísìnyí àwọn ọmọ ọdún àti sálọ sókè. Mo ń gbọ́ yín sà. Wọ́n mọ tó fẹ́ ṣe. Wọ́n mọ tó fẹ́ ṣe bọ̀wọ̀ fẹ́ ṣe tó fẹ́ ṣe àbí. Okay. Ọmọ Yorùbá àsìkò tó tẹ fẹ́ pè wọlé torí Ọbásanjọ́ ni bàbá yìí pè wọlé torí ẹ̀. Wọ́n ní Koiki, wọ́n ní ẹja lọ pa gbogbo wọn sínú ilé. Ṣẹ́yìn náà ń tẹ́ rògbà lè ṣe nìyẹn. Ṣé ẹni sùúrù ẹ̀gbọ́n mi, èmi play devil advocate ni. Ṣé n ta wá ń sọ nísìnyí pé a lè solve problem amicably àfi tá a bá para wa sílé, a lè fi para wa. Mò ń gbọ́ yín ni o. Àwọn èèyàn ń gbọ́ yẹn gbọ́n sókè. Lọ ṣe tíì. Okay. So ẹni sùúrù, so ìdáhùn sọ nísìnyí pé táwọ̀ bá pa wọ́n, ẹ̀yin lẹ́ ń sọ bẹ́ẹ̀ o, torí èmi ò tí sọ pé ká pààyàn nísìnyí. Ẹ̀yin dáhùn sọ ní pé wọ́n máa pa the next unborn generation. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, a máa switch around because mo need kí a tún lo fóònù ẹ̀ fún Twitter. So I'm preparing that because a ti wà ní Sunday broadcast báyìí torí ó kàn pé ti hit up díẹ̀. Torí àná tí mo ṣe program sà, ṣé ti wo tí mo ṣe lánàá dádì? Ẹ ní láti wo tí mo ṣe lánàá. Mo ní 50 years from now a lè má rí Yorùbá nation gbà bá ṣe ń bá lọ tá a bá ní ìgbésẹ̀ tá a fẹ́ gbé. Àṣẹ láàárọ̀ àtúmọ̀ wá sọ̀rọ̀ Ọbásanjọ́ ní ọ̀dà mò ń gbọ́. Okay. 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 Ẹ̀yin náà ti dàgbà 66 years. 56 56 ò ń ṣọmọdé mọ́. Ìyẹn ló bá ti pé 50 golden age nìyẹn.
Okay, ṣe ká ṣe báyìí ẹ mọ̀ pé mi play devil advocate láàárọ̀ mọ̀ pé n ti bá sọ ẹ lè react sí pé kódà anybody ní right láti bú mi láàárọ̀ torí èmi máa make sure pé mo ẹni sùúrù but Britain ní tá bá add 50 mọ́ age yín kò tí pọ̀ jù dádì. ṣé àwọn olóńgbò lọ́sìn fẹ́ lò láyé ni. ẹni tó sọ ni wọ́n ní ẹ máa dàgbà wọ́n ní ikú kan ní wá wọ́n ní but ẹ dúró de 2075 ká tó pín Nàìjíríà ní ti Britain sọ ni ẹ pẹ̀lú David Lammy. àwọn Britain ti ya wèrè. èyí lẹ sọ bẹ́ẹ̀ o. àwọn ló máa ti take life wá fún wa. Ọbásanjọ́ ń bá wọn sọ̀rọ̀ náà ṣèbí àti rí gbogbo àṣírí yẹn nísìn gbogbo ẹ̀ ló ń jáde ní méjì Ìgbòho gbé lẹ́tà lọ nísìn kò tí pé oṣù kan àtàbọ̀ òun la tún gbọ́ nísìn pé Ọbásanjọ́ ní òun o gbogbo tó bá wọn Ìgbòho ní kó máa ṣe gbogbo tó bá wọn bàbá Akíntóyè ní kẹ́ ṣe àmọ́ tóun sọ fún international community pé ẹ má pín Nàìjíríà ẹ jẹ́ kí Nàìjíríà ṣì wà coexist torí pé Nàìjíríà tí àwọn Koiki àti Ìgbòho àti àwọn ọmọ Yorùbá nation tẹ́ fẹ́ pín àti Simon Ekpa àtàwọn Biafra ó nóun ò fọwọ́ sí ó nóun ò dẹ̀ nígbà ẹ̀yin wọ́n sọ nísìnyí pé ó bẹ́tà ká kúkú pa gbogbo wọn torí pé wọ́n ti pa unborn generation náà tẹ́lẹ̀ anyway. Torí òun wà láyé ló ṣe ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní ṣé agbára Ọbásanjọ́ lè ka gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Ọ̀tà ọmọ mélòó ló wá fẹ́ jáde ní Ọ̀tà nísìn torí ẹni tó wà lọ́tà ṣì ń expect ẹni tó wà ní diaspora kó wá báwọn ṣe tẹ́ ń sọ yìí so n tó máa sọ fún yín nìyẹn pé àwọn ò ní jáde o. Ó dà. Ṣé kò wá lẹ́nu ni ó lẹ́nu náà ló sì ń gbàlejò tó ń sọ fáwọn àlejò tó jẹ́ Haúsá pé kọ́ má bá àwọn Yorùbá sọ̀rọ̀ òun lòun máa ṣiṣẹ́ àwọn ọmọ Yorùbá yẹn kò síbi kankan tó ń lọ bọ́ fẹ́ bọ́ kọ̀ bàbá Akíntóyè akọ̀ máa pariwo ni Ìgbòho á máa pariwo ni gbogbo wọn pátá inú Nàìjíríà ni gbogbo àjọ máa wà Ọbásanjọ́ fúnra rẹ̀ gan báyìí ó ti wà in his early grave ó ti ń lọ díẹ̀díẹ̀ àgbàdúrà ikú fún bọ̀tí tẹ́yìn sọ nísìnyí pé ká kúkú pa gbogbo wọn dànù. Ó dà. Okay. But àwọn èèyàn mọ̀ káàkiri àgbáyé kò ní láti mọ orúkọ kankan nínú Nàìjíríà. Àníṣe wọ́n mọ̀ l'Áfíríkà wọ́n mọ̀ ní Europe so kò ní orúkọ kankan nílẹ̀ Yorùbá ni mò ń sọ sẹ́ẹ̀. Ká waste ẹ̀. Ó dà. Okay. Ẹ jẹ́ ká wo bí intention bí àwọn èèyàn agree sí. Gbogbo èèyàn náà ló ń gbọ́ yín lórí ètò Koikimedia the instigate violence a kàn ń ṣe ọ̀rọ̀ ni. Okay. Ìpípa ìsàlẹ̀ yìí gbẹ́nulé so intention nísìn pé ẹni sùúrù intention nísìn ni pé diplomacy ò ní ṣe é ṣe ká fi gba kínní ṣé pé bá ṣe ń ṣe diplomacy yẹn kò ní gbà. Bá ṣe ń fà sókè mò ń ṣájáná sí ni ẹni bá ṣe ń fà sókè àwọn kan ń fà sísàlẹ̀ àwọn bí Ọbásanjọ́. Okay. Okay. Àwọn tó ń fà á yẹn wọ́n ní agbára ọ̀rọ̀ rí o ọmọ Yorùbá. Ó dà. You don't want to. You should have given it to him next time. Okay? Okay. Anything la lè fi wá wọn. Anything kú la lè fi wá wọn. Kó bá ẹgbẹ́ títà la máa pa wá wọn kiri ní. Àwọn ẹmọ̀ kọ́ bá sọjọ́ náà dúró lásán. Òun náà máa ní babaláwo gbogbo tẹ́ ń sọ. Òun náà máa ṣògùn. Òun náà fẹ́ kọ́ pa àwọn. Mo fẹ́ kẹ́ mọ kí nìkan lè ní. Ọlọ́run ti fẹ́ kúrò lẹ́yìn ẹ̀ náà ló fi ń káàkiri. Ọlọ́run ti fẹ́ pa. Ọlọ́run ti fẹ́ pa. Bàbá ò lérò tó dáa sílẹ̀ Yorùbá. Kò ní èrò tó dáa sílẹ̀ Yorùbá. Jẹ́rí ẹjọ́ sọ kíni kò fún yín. Bẹ́ẹ̀ni tó sọ pé sọ́tà no wish gas to live. Anywhere ẹ̀ṣẹ́ bá ti mú àjẹkẹ́ pa ni. Bàbá yẹn tí bàbá yẹn ṣe ẹ̀múyẹ bí tó ti bọ́ lẹ̀ Yorùbá ni.
ẹ̀mú Yorùbá lè Yorùbá tó ti parí kì í torí kò ló ní ẹ̀mú Yorùbá tó ti parí. wọ́n sì máa continue náà tó bá ti blọ́ọ̀kì pé ká má gbà fóònù Yorùbá ká má fóònù lẹ́yìn Yorùbá ká má fóònù lẹ́yìn Yorùbá. kí ló bá yẹ sùn bàbá yẹn wà láyé ló ń sọ̀rọ̀ nàná ṣùgbọ́n wà láyé ni. àwọn náà mọ tó ṣe fún aláṣọ bìbìtì mo sọ pé I'm going to fight you mo ẹ̀jẹ̀ ìlú education Awólọ́wọ̀ náà. ẹ wọ àwọn ọmọ tá a bí sí ẹ wọ owó dé ẹ̀rọ ẹ tí àwọn ọmọ méjì tí mo yunifásitì owó dé mọ̀ sọ. pàtí mẹ́ta owó jẹ owó gbogbo ẹ̀rọ ṣẹ́tọ́ ọ̀dọ̀ kan. bàbá yẹn kò mọ̀ wọ́n ní kó mọ̀ mọ́ bàbá yẹn kò mọ̀ dábàá làkàlẹ̀ sílẹ̀ Yorùbá ni. wọ́n sọ fún kúrò bẹ́ẹ̀ ni ó bẹ́ẹ̀ dìde. kò má dàbí pé wọ́n lè nàjọ plan kọ́ọ̀lì ẹja fẹ́ lómi la ẹ ti ṣe pẹ́ẹ́mì. àbá wíìsì bàbá yìí o kò tí kọ́ dáa lè ṣe. ká plan wa ti fẹ́ wíìsì gbogbo àwọn tó bá ti. ìyẹn ló dùn sọ ká plan bá ṣe máa waste wọn àwọn wo ló fẹ́ ṣe ta ló máa gbéra ńlẹ̀. mo ń gbọ́ yín alàgbà ìdàrẹ́tìlẹ̀ pé ẹ máa bá wa sọ̀rọ̀ là ń gbọ́ yín gbogbo ìran ló ń gbọ́ yín Ọbásanjọ́ là ń sọ̀rọ̀ ẹ̀ láàárọ̀ ẹ̀ ló ń gbọ́ yín. Ada fún ibẹ̀ ṣe ń ṣe. Ẹ ṣé gan ni dáadé. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín. Àmín Jésù Kristi. Ìjọba ọ̀run ti di àfagbára wọ̀. Wọn alágbára sì ti ṣe ipá gbà. Bó bá jẹ́ pé kírẹ́dìtì yín bá ń tán ẹ wá pè mí lórí WhatsApp yẹn má wà chípà gbogbo ẹni tí ẹ bá ń wá nọ́mbà mi ti wà in the public domain látọdún 3 ẹ tó bá wá lóhùn ní nọ́mbà kó òkúkú fún wa nọ́mbà wà ní ká pè sórí ètò torí èmi ò fẹ́ yẹ kó tèmi torí ní tó máa ń fẹ́ ni pé wọ́n lè ní Koiki ló sọ bẹ́ẹ̀ ìtẹ̀yìn ọmọ Yorùbá bá fẹ́ ni kẹ́ wá sọ ẹ fẹ́ pa wọ́n ni ẹ ní pa wọ́n ni diplomacy ni ẹ jẹ́ kágbáyé mu tí ó wà lẹ́mìí torí tèmi bá sọ pé ká lọ pa wọ́n nísìnyí wọn ni Koiki ló ní ká máa lọ pa wọ́n èmi ò ní ká pààyàn kankan èyí tèmi sọ ni pé ká dá crisis sílẹ̀ ká fi yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí crisis ni ká dá sílẹ̀ tí crisis bá wà mean lọ́dọ̀ tiyín ẹ ní right láti sọ gbogbo tó bá wù yín lọ́kàn torí pé a ti dé stage yẹn pé èmi ní a máa ní ìdìbọn tó pọ̀ ẹni sùúrù èmi sọ pé a máa ní ìdìbọn torí Amẹ́ríkà gan supply ìbọn fún Israel a ní ìdìbọn tó pọ̀ ìbọn gidi bí 60,000 tabarẹ́ni tó lè fún wa lọ́fẹ̀ẹ́ tabarẹ́ni tó lè ta fún wa tó yẹ pé tabá gba country ká sanwó fún yín mo ní di 60,000 ìbọn brand new àtàwọn RPG tó dá torí pé àwọn Fúlàní terrorist tó fẹ́ wọlé a fẹ́ já gbogbo ẹ̀ wálẹ̀ èmi nídẹ̀ tẹ bá ti mọ ibi tó wà tẹkọ̀ dá fún wa bí wọ́n ṣe ń supply ẹni tó gbà ní Koiki shut up mo ti wà lórí ètò jẹ́ ń sọ tèmi ìwọ ló ní ètò tiẹ̀ tẹ́ ń bá sọ tán ìwọ lè máa sọ tiẹ̀ ẹ̀gbọ́n sókè alàgbà báwo ló ṣe ń ṣe yín láàárọ̀ ẹ̀gbọ́n sókè bó bá ṣe ń ṣe yín ni kẹ́ sọ o torí pé a ti dojú kókó báyìí a ti dojú kókó Ọbásanjọ́ ní wọ́n bí ọmọ Yorùbá kankan dá tó máa náà fẹ́ break Nàìjíríà ó ní wọ́n bí yín dá èmi ohun tó sọ èmi kọ́ mo sọ ó ní kódà wọ́n bí bàbá wa dá wọ́n bí màmá wa dá ká break Nàìjíríà torí tóun bá ṣì ń wà láyé Nàìjíríà gbọ́dọ̀ exist ni ẹgbẹ́ òsókè. bàrà Koiki happy Sunday ẹ wò ẹ ṣeun gan ṣe rí nǹkan ti tèmi ni wípé èròǹgbà ọkọ mi ṣe rí airport tó ń jẹ wọn lógún ní Lagos State yìí àwa la ní bàbá bàjẹ́ tán gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ a máa padà tún ṣe ni airport yẹn ní kẹjẹ ká bó jẹ́ pé a máa kọ́ bọ́ǹbù ẹ̀ ká bọ́ǹbù ẹ̀ dànù ó má sí pé èèyàn kan lè yàn kọ́ bọ́. ẹ láìkí bí bọ́ǹbù yẹn ṣá ká kúkú bọ́ǹbù ẹ̀ ká já wálẹ̀ ẹni sùn diaspora tó wá ti ra tíkẹ̀ tó náà fẹ́ wá fún Christmas nígbà tẹ́ bá ti blow airport kí ló máa ṣẹlẹ̀ mo ń gbọ́ yín ni o èmi play devil advocate ni o tó mo fẹ́ kọ́ kóòtù mi pé Koiki ló ń sọ báyìí lórí platform ẹni right láti sọ tó bá wù yín ẹ lè má lè sọ̀rọ̀ ilé lórí Yorùbá world media ẹni sùúrù torí Yorùbá world media àwọn wà very ẹ mọ̀ pé àwọn lọ́ọ́ di gbogbo yòó but ní bíbá ní journalist èmi ẹni right láti sọ gbogbo tó bá wù yín torí American supply ìbọn fún Israel wọ́n supply bomb wọ́n supply gbogbo nǹkan so lórí platform tèmi gbogbo tó bá wù yín lè sọ ẹgbẹ́ òsókè. ṣe rí airport yẹn ká kọ́kọ́ já wálẹ̀ ká já kó má di pé èèyàn kan fò lọ èèyàn kan fò bọ̀ so that gbogbo ibi táwọn British náà bá ní properties tó ní pé kínní ká kọ́ já gbogbo ẹ̀ wálẹ̀ because ṣe rí nǹkan tó bá sọjọ́ sọ yìí ó dàbí bàbá mi nìyẹn because kò fẹ́ support wa ara kò tiẹ̀ fẹ́ fún wa ní. ẹni sùúrù ẹ̀ tún padà sẹ́yìn ẹ ló dàbí Yorùbá yín máa ń dàbí tó máa ń fèmí ní ẹ̀dì bí àtúntò mo ti kúrò ní kí lẹ́mí kò dàbí wọ́n ní Ọbásanjọ́ sọ fáwọn northerners pé òun ẹ̀jẹ̀ wọn àtàrà òun kò sí kankan tó ń jọ pé Nàìjíríà máa break ọlánìpẹ̀kun mo kẹ́ ìyá mi Ọmọlára Ìyábọ̀ Àjàlá mo kí yín ẹgbọ́n sókè mò ń gbọ́ yín alàgbà. wọ́n sọ fún wa pé kò sí nǹkan tá a lè ṣe nìyẹn a dẹ̀ máa fi yé wọn pé nǹkan tá a lè ṣe wà
Okay. Because a máa fi yé wọn pé nǹkan tá lè ṣe ó wà because tábà múra sí kinní yìí ẹ jẹ́ ká ṣàn fáwọn náà rí aṣọ throughout the world kọ́ rí pé action kọ́ rí pé à ń sọ̀rọ̀ lórí social media mọ́ action la need nsìn action because àwọn èèyàn ti ready nílé àwọn èèyàn ti ready o eléyìí ṣe pé bá pé kinní àwọn èèyàn ti ready wọ́n ti gbáradì gidi gan ni eléyìí ṣe pé kinní báwo lè àlè máa bá lọ báyìí náà àlè máa bá lọ báyìí ara ìyá ń jẹ àwọn èèyàn gidi gan action la need bọ̀dá mi action gidi gan. Okay. Action àwọn tó ń pè sọ pé Koiki action la need ẹjọ́ tẹ̀ ń rò ti pọ̀jù bọ́ Ọbásanjọ́ ní òun ò ní gbà kẹ break Nàìjíríà ó ní bó bá wùn yín kẹ wá pa òun sílé bó wùn yín kẹ pariwo lórí social media ó ní òun ò ní gbàṣẹ pé ká pín Nàìjíríà. Bàbá yẹn sọ tẹnu ẹ ní bọ̀dá mi tó bá gbọ́ gbà sílé ni bàbá yẹn máa ya dànù. Òdodo ọ̀rọ̀ ni mo sọ fún yẹn tó bá gbọ́ gbà sí ọ máa ya dànù. Wọ́n ní tó bá gbọ́ gbà sí. Gbogbo wọn máa ká ní wọ́n bá gbọ́ gbà sílé nìyí tá bá múra bí àwọn ọmọ Ìgbò ṣe ń ṣe táwọn náà bá ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá gbogbo àtọ́ba gan gbogbo wọn máa sá dànù. Wọ́n ní ká má dalẹ̀ Yorùbá rú ní sùúrù wọ́n ní ká má dalẹ̀ Yorùbá rú. Ẹ má dá wọn lóhùn nǹkan wá ní tó bá bàjẹ́ tán a máa padà come together a máa padà tún ṣe a máa tún ṣe ní. Ó dà ok ẹ jẹ́ ká tún mo ń gbọ́ yín mo fẹ́ mọ̀ kán yín lójú o ẹ bá ti satisfy ẹ lè sọ pé ẹ fẹ́ máa lọ bẹ́ẹ̀ bá satisfy ẹ ní right láti bú mi gbogbo èèyàn ní right pé ṣọ́tọ̀ Koiki jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀yin náà ẹ challenge mi lénìí torí pọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó dà pa ti ń fi pẹ́pẹ́pẹ́ àti ń fi ń gba lára àfi ń pẹ́pẹ́ bá fi ń gba lára ìwà jẹ́ kẹ́lòmí tẹ̀ mọ̀ ẹlòmí tẹ̀ tí a ti wá sọ lórí ọwọ́ ẹ lọ sórí platform mi báyìí ẹ máa wò pé ṣé Yorùbá nation náà la ṣe ń ṣiṣá àbí a ti kúrò ní orí ìrìn àjò yìí ẹgbọ́n sókè alàgbà ló ń gbọ́n yín. Òdodo ọ̀rọ̀ ni bọ̀dá mi ẹ wò for example lánàá mo bá nǹkan ṣiṣẹ́ lánàá ní workshop mi bàbá yẹn over 60 years ó ní ọmọ méjì ọmọ méjèèjì bàbá yẹn ló rán wọn jáde school ìkan ti bímọ náà àwọn ọkùnrin kan ti bẹ̀rẹ̀ iṣẹ́ káwọn ọmọ yẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti ń ṣiṣẹ́. Bọ̀n ọmọ yẹn ò dẹ̀ tí ì ríṣẹ́ ìkan ti ríṣẹ́ ń bẹ̀ obìnrin ti ríṣẹ́ ọkùnrin ò tí ì ríṣẹ́ ọkùnrin àgbàlagbà ọkùnrin ẹ̀dẹ̀ ti jáde sìn going to 3 years àti 4 years lọ́lọ́ ọkùnrin ti ṣe tán ọkùnrin yẹn padà ṣe wedding bàbá yẹn náà ló ṣe wedding fún bàbá yẹn ló ń sanwó ilé bàbá yẹn ni bọ̀bọ̀ yẹn ń gbé bọ̀bọ̀ yẹn dẹ̀ ó wà òkè tó mọ̀wé tó ṣe everything bọ̀bọ̀ yẹn sì kò tí ì ríṣẹ́ bọ̀bọ̀ yẹn tẹ bá mú ibi tó kọ́kọ́ ríṣẹ́ sí wọ́n sọ pé wọ́n máa gba 2 months salary lọ́wọ́ ẹ̀ ṣé ìyẹn máa bá lọ́lẹ̀ Yorùbá ni. Mo ń bọ̀ wá fún yín nọ́mbà mi. First salary second salary wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ bàbá yẹn ló ń bọ́ bọ̀bọ̀ yẹn ló tún bọ́ yàwó ló tún bọ́ ọmọ tí bàbá yẹn náà tí ò bá ṣiṣẹ́ di sílẹ̀ ṣé bàbá yẹn lè máa bọ́ ọmọ yẹn ni ṣé yẹn la fẹ́ máa bá lọ ni. Ẹ wo ṣẹ́rí ẹ jẹ́ fólómi láàyè kólómi ìpè wọlé bọ̀dá ẹ jẹ́ ṣẹ́rí kọ́ta ní kápá la nídìí sí ìwé lè ṣe pé kíní o. Pípa yẹn náà ni bàbá kí tó yẹn wò pé ẹ má ká para ọ ẹjá ṣe kíní ní tùbítùbí ká bá gọ́fúnà sọ̀rọ̀ ká bá ọba sọ̀rọ̀ ẹ mò ń gbọ́ yín sà. ẹ wo tẹ́mi sọ̀rọ̀ yìí tọ́lọ́mù bá sọ pé ọ̀rọ̀ Yorùbá nation ni máa bá lọ ọmọ èmi náà ti bímọ ọmọ mi náà padà Nàìjíríà a máa ṣàdúrà fún ibi kíbi tí bá wà. Ọbásanjọ́ ló máa bá lọ àti Babangida àti Tinubu àti ìjà yìí ti pọ̀ ju ìjà yìí ó ti pọ̀ ju ilé pa fún yìí àwọn èèyàn sọ́fà lé gan o ebi ń pa àwọn èèyàn gidi gan o tó bá bu gàí síta sìn tó bá gbé jáde kúrò nílé àwọn èèyàn máa bu ẹni bí èèrà ni o ebi ń pa àwọn èèyàn gidi gan nílé o ẹ má dáhùn bàbá yẹn lóhùn kí àwọn diaspora kọ́ máa lè sí sọ̀rọ̀ tí bàbá sọ o bàbá wà ó wà òkè àwọn ọmọ yẹn wà òkè o ebi ń pa àwọn èèyàn lé o. Mo mọ̀ pé bó ṣe ń ká wa lára la ṣe máa ṣe tó bá tún dọ̀la nísìn àti wá sọ the same thing àìtí reaction èyí tèmi tó máa ń dùn mí náà nìyẹn àbá ti ṣí phone line báyìí ẹbí wa pé ìwé gbalagbalagbala gbólógbólógbólógbóló nọ́mbà tẹ́ máa pè sí ní +44 ẹ gbọ́dọ̀ fi kóòdù UK sí tẹ́ bá ti fi kóòdù sí kò ní dọ́dọ̀ mi +44 74 04 405917 àti fi nọ́mbà yẹn sórí fọ́nrán ẹ lè pè lórí WhatsApp ẹ lè pè direct ìbá yóò méjèèjì lèmi gbà ó kàn jẹ́ pé ìkan máa dín kan lọ́wọ́ ni WhatsApp or direct ẹ lè pè Koiki bá a tún nọ́mbà yẹn pè má kánjú farabalẹ̀ pé 44 kóòdù UK nìyẹn +4 ẹ mọ̀ pé ti Nàìjíríà ní +234 +44 74 04 405917 òun ni studio number. Ọbásanjọ́ ní dáhùn yìí ẹ pariwo títí lórí social media ó ní Nàìjíríà ò ní pín
ó ní bó àwọn èèyàn ti bínú tán láàárọ̀ yìí àwọn èèyàn ti bínú ó yẹ gbóhùn sókè ẹ tó bá kọ́kọ́ pè la máa kọ́kọ́ gbé náà ẹ̀yin tẹ́ ń pè direct ẹ̀gbọ́n mi Jimmy Kọ́yà a máa gbé kọ́ọ̀lù yín alàgbà tó ń pè lórí WhatsApp láti fún wọn láàyè bóhùn yẹn ẹ lè má kí mi pé Koiki àkí ẹ láàárọ̀ yìí ẹ go straight to the point mo ń gbọ́ yín ẹ̀ ló. ok ṣẹ́rí statement ẹni Ọbásanjọ́ sọ yẹn. bẹ́ẹ̀ni sà. ẹ mọ̀ pé mo pè yín jọ̀kan mo sọ fún yín mo ní hello ṣé ń gbọ́ mi. loud and clear à ń gbọ́ yín mo fi interrupt yín wọ́n tẹ́ àwọn èèyàn bá ti ń pè Koiki shut up à ń gbọ́ yín yẹn máa sọ̀rọ̀ lọ à ń gbọ́ yín sẹ̀. ṣé ló máa ṣe ní Nàìjíríà fún bírèkì ẹ ṣé àgbẹ̀ mo sọ fún yín mo ní ṣé ní gbogbo àwọn Ọbásanjọ́ Tinubu gbogbo prominent people ní Nàìjíríà wọ́n ti commit àwọn atrocity kan it is that ìjọba bá pín wàhálà máa wà fún ọbọ̀ ṣe wà yẹn confam sọ fún yín o. ìjọba Nàìjíríà bá break wàhálà gbogbo wọn máa sáré because àìmọye àwọn pàtàkì tó ti fi yáwó so wàhálà ló máa dì fún wọn lọ́rùn ìjọba bá ti pín náà àwọn òyìnbó tó ń fi àwọn kan yáwó lọ́wọ́ ẹ̀ àwọn ẹ̀ máa rise up so wàhálà rẹ̀ ló máa dì fáwọn so they will do every possible means láti máa jẹ́ kó possible. confam sọ fún yín o àìmọye píkì tó máa tu ìjọba bá fi lè fi dán ìjọba Nàìjíríà bá break but kí àṣírí yẹn máa tù làwọn cover ẹmọye àwọn kan tó ń ta ẹmọye àwọn secret tí ó pé kò tí ì reflect anybody ìjọba bá pín ẹ máa rí àwọn kan tó bá ṣẹlẹ̀ so they will do all possible means láti stop break away yẹn. okay oda they will do everything possible. so kọ́ńtẹ́mì kan ní kí n sọ fún yín ni ẹ̀ bọ̀ wọ́n tọ́ra wọn ni. oda everything ẹ̀yin náà ìmájí iná ti kánú sókè ló bí i 4 to 5 years lọ wọn sọ fún pàkẹ́sì ọkọ̀ àjọ kéde so they are trying to stop that movement ọgbọ́n tó láti ṣe nìyẹn. okay. kọ àwọn ọmọ consequence ẹgbẹ́ ìjọba bá pín wàhálà àwọn àfáwọn ṣé ìmọ̀ àwọn ọ̀tọ̀ ti fi yáwó tẹ́ẹ̀mọ̀ ṣé máa kó bá ti fi yáwó tọ́ wọn ṣé máa kó bá ti fi tà ní. kódà mo tẹ̀ kò síbi ṣe fẹ́ mọ̀ yẹn. ìjọba bá pín wàhálà máa ṣẹlẹ̀ ìjọ tó bá pín làwọn máa sáré. okay. yẹ bí èkó bí ẹ̀kọ́ ọ̀gbọ́n tó tẹ̀ ìfà prominent yẹn. òyìnbó ńláńlá òyìnbó gẹ̀lùgẹ̀lù. so they are doing all possible láti stop movement ẹ̀kọ́ táwọn ṣe yẹn. okay. wọ́n ní Ọbásanjọ́ ẹbọra Òwu ẹbọra Anambra ọmọ Ìgbò jati kò ń ṣe àwọn Ìgbò dá o torí kẹ má kó tìbẹ̀ yẹn mọ́ mi lọ́wọ́ o ọmọ Ìgbò tòun ò dá àwọn sáàmù nẹ́pà dá àwọn ọmọ Ìgbò ní lọ́wọ́ Yorùbá náà ní lọ́wọ́ àmọ́ Ọbásanjọ́ ní wọ́ọ̀ bí wá dá kaná fẹ́ pín Nàìjíríà tóun sì wà láyé èmi kọ́ ni mo sọ ìtọ́bádẹ́wìn ni kẹ wá sọ lé lórí láàárọ̀ yìí Ọbásanjọ́ ló ń sọ̀rọ̀ èmi kàn bá tu sọ ni ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà pé Koiki òkú fún wa nọ́mbà tó bá ti wà lórí ètò wàá máa control ẹ̀ ò ní jẹ́ ká pè wọlé ìwọ́dẹ̀ kọ́ ní ọmọ Yorùbá nìkan ìwọ nìkan kọ́dẹ̀ ló fẹ́ gba Yorùbá nation gbogbo alájọ fẹ́ gbà ìta bá fẹ́ sọ nísìn àwa là ń sọ platform la kàn ń lò torí pé NTA ò fún wa ní access channels ò fún wa ní access gbogbo wọn ti block ẹ̀ ìwọ nìkan náà ni òun fún wa láàyè ká wá sàn ẹ̀dùn ọkàn wa àwọn ọmọ Ukraine lọ jà wọ́n gbé ìbọn wọ́n fi lọ bá Russia jà torí pé wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ náà wọn gbà àwọn Yemen wọ́n ń bá Amẹ́ríkà jà Amẹ́ríkà ò tí ì defeat Yemen bí Amẹ́ríkà ṣe tóbi tó ìlú púpọ̀ ló ń bá Yemen jà mò ń bọ̀ Bishop Adesina àwọn Israel àti Hezbollah ń jà lọ́wọ́lọ́wọ́ ìjà ń lọ ní Sudan ìjà ń lọ ní Ethiopia àwa wá náà fẹ́ ìjà àfẹ́ diplomacy Ọbásanjọ́ ní bí òun ṣe fẹ́ nìyẹn ẹ máa wá diplomacy yẹn ẹ máa gbé lẹ́tà báwọn yẹn gbé lọ sọ́dọ̀ ibi tẹ́ bá fẹ́ gbé lọ kẹ́ tó gbé lẹ́tà yẹn lọ òun ti pè wọ́n pé Nàìjíríà ò ní pín ká lọ resolve problem àwa àti north àti Igbo kí gbogbo wa wà ní ṣọ̀kan Bishop ẹ̀ bá ní dákẹ́ náà ǹdẹ́kẹ́ ní kí n dákẹ́ ni pé shut up Koiki jẹ́ kí n sọ mo ní ẹ̀yin lẹ ní program gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin lẹ ń fọ́ndẹ̀ tèmi ni pé kémi kọ́ wa sọ̀rọ̀ ẹ lè ní shut up ebi mo sanwó fún ẹ sí bíbá nígbà dẹ sanwó náà mo ní right láti sọ̀rọ̀ gbẹnu sàn mo ń wo program àtẹ̀yìn bàbá àròlé lánàá ibẹ̀ ni mo sùn sí mo tẹ̀ wò tán mo wá ń gbọ́ àwọn ìtàn tẹ́ ń sọ níbẹ̀ yẹn nǹkan ti ṣe Yorùbá ibẹ̀ kọ́ la fẹ́ lò láàárọ̀ ẹgbọ́n sókè Bishop ṣé bá ṣe máa sọ̀rọ̀ ní lórí afẹ́fẹ́ tá máa jánu àbí kò tó ẹ̀yin ẹ máa ṣe ìtẹ́ iléeṣẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ crisis máa ṣẹlẹ̀ ní diaspora crisis tún máa ṣẹlẹ̀ nílé. Where you going? pé kò ní pé yẹn bàbá wọn tanra wọn gbogbo wọn máa sá kúrò nílé gbẹ̀yìn gbogbo wọn máa sá lọ tí ara ò bá ti rókùn tára ò bá ti ro adìyẹ ó ti tán ṣùgbọ́n pé ẹ fẹ́ máa gbé yín mọ́ra pé kẹ́sọ̀ ọmọlúàbí orí yín ò tí pé kò sọ́mọlúàbí ọkàn wọn fẹ́ pa yín ni wọ́n ní kẹ́sọ̀ ọmọlúàbí yẹn wọ́n ti rí pé ọmọ burúkú ni wọ́n fẹ́ káàmù yín dá wọ́n máa mú yín no ara ò gbọ́dọ̀ rókùn nílé
ara ò gbọdọ̀ ra adìyẹ ní diaspora tó ń sá lọ yẹn àti máa mú láti airport lọ́hùn-ún láti máa mú wọn tí wọ́n bá ti ń bọ̀ táwọn òyìnbó ẹ̀ bá ti rí bọ́ ọmọ nàìjíríà kan wọ́n ti ẹ̀fẹ́ mọ̀ bóyá politician ni ló wà nínú plane tó ń bọ̀ lù wọ́n máa ní kí plane yẹn padà kó padà ní tó bá ṣèṣì láǹdì àwọn ọmọ nàìjíríà ti dé airport tó ń dà wọn láàmú bẹ̀ tó máa mú wọn security ṣẹ́ni tí ò bá ṣe pé àwọn leader wọ̀nyí they are evil people. Tinubu ó pèrè ní CIA asset wọ́n lọ ń fowó rẹ́gísítà ni o bàbá ńlá owó gidi ló ń gbélẹ̀ fún CIA mo mọ reason America ma allow such a thing like that they are abating crime that is and America can be sued for that. Now Obasanjo also is CIA asset wọ́n fowó ra protection fúnra wọn ẹ ń bà ìlú yín jẹ́ ẹ loot owó ìlú yín ẹ lọ fi gba you are insuring your life under an international security kó máa ṣọ́ wọn káàkiri Obasanjo is under CIA Tinubu himself is under CIA wọ́n pọ̀ bẹ́ẹ̀ àwọn olè bẹ́ẹ̀ yẹn tó ń jówó olùtọ́ lọ ń gba insurance lábẹ́ kínní Amẹ́ríkà wọ́n ìṣọ́ ara bíbélì ní ègbé ni fún ẹni èèyàn tó fi ọmọ ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé wọn ò bá fi billions of dollars lọ ìṣọ́ lábẹ́ CIA ṣìkún báyìí lọ́lọ́run máa mú wọn tó máa pa wọ́n many of them ò tiẹ̀ ní kú sí Nàìjíríà ẹ̀yìn ó di náà máa kú sí and nǹkan tó ń bẹ̀rù pé ìbọn máa pa wọ́n ìbọn lè má pa ẹlòmíì kó jẹ́ pé nǹkan kékeré báyìí ló máa pa wọ́n wọ́n máa gbọ́ máa pariwo pé wọ́n ti kú dànù àwọn olórí burúkú dédé Nàìjíríà máa pé gbogbo nǹkan tó máa create crisis la máa ṣe káàkiri both in diaspora and in homeland gbogbo nǹkan tó máa create crisis ní gbogbo countries abroad ibikíbi tó máa ti rí nísìnyí Trump ń sọ nísìnyí wípé because you are born in America doesn't make you an American. Ǹjẹ́ Trump ń sọ nísìnyí ẹ̀ pé kẹ̀kẹ́ ya yára yín ní brain wípé torí pé wọ́n bí bíbá yóò ń ṣọmọ Amẹ́ríkà àmọ́ra wa ní Trump ń sọ pé ó ń ṣọmọ ọ̀dọ́ wa ní kó oníkálukú yín lọ trade route yín. That's what Trump is saying. Now I'm just reading it up here. Bàbá àgbàdùn bíṣọ́pù àgbàdùn yín o. Wọ́n máa lé àwọn míì kúrò wọn ò ní mú $1 kúrò l'Amẹ́ríkà padà. Mo ti lọ change aṣọ gbogbo báyìí. Mo ń gbọ́ yín. Orí àwọn èèyàn ò tí ì pè. Ó dáa. So pé tó bá sọjọ́ ń sọ yẹn ó ṣeré ni tó bá kọ ìgbà táwọn ọmọ Benue tó sun oko ẹ̀ ó lọ sọ̀rọ̀ kan mọ̀ mọ̀rọ̀ ọ̀gọ́rọ̀ tó lọ sọ wọ́n sun oko tó ní Benue wọ́n sun gbogbo oko àgbàdo tó ní dànù. Kìíní yẹn ó ṣèkì ẹ̀ ó sọ̀rọ̀ bí ọmọlúwàbí the next day. Bàbá olórí burúkú bọ́ǹbù ẹ̀yọ̀ kan náà máa sọ sí ọ̀tà fún àwọn ẹ̀yẹ tí tó máa sá lọ. Wọ́n fẹ́ protest lásán ni ó sá lọ tó rú ló sá wọnú airport ló sá lọ tó lòun lọ fún kinní kan. Wọ́n fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní protest àwọn ọmọ yẹn nígbà yẹn. Wọ́n rò pé nǹkan tó ṣẹlẹ̀ ní Kenya ló fẹ́ ṣẹlẹ̀ tó òru ló ọjọ́ kejì ló ti ń sá lọ. Wọ́n máa ń sọ̀rọ̀ bíi pé Ọlọ́run wà lẹ́yìn wọn àwọn ọlọ́lẹ̀ yìí. Ó ń rúgbó bọ̀ ní díẹ̀díẹ̀. December ló máa bẹ̀rẹ̀ oníkálukú máa mọ́lù. Thank you. Ẹ ṣé gan ni ẹ má bẹ̀rẹ̀ èèyàn wa rí pé mo ti lọ yíra padà torí pé tíyàn bá ti wà nínú ogun èèyàn gbọ́dọ̀ múra bí ogun náà ni torí àwọn kan ní sínú ogun gbogbo ẹ̀ tẹ́ ń pè mo máa ṣàjustment mo ti lọ gba fóònù kan lọ́wọ́ àwọn ọmọ mi ẹ pè wọlé ká gbọ́n tẹ́ fẹ́ bá wa sọ ẹ̀yin lẹ lètò kí lẹ́yìn fẹ́ sọ kí la fẹ́ bára wa sọ láàárọ̀ yìí ṣé a kàn máa pariwo lórí social media ni àgbà máa activate mo ń gbọ́ yín sà. À ń gbọ́ yín ẹ máa gbóhùn sókè à ń gbọ́ yín. Ṣẹ́rí ẹ̀sọ́ statement kan ẹ̀sọ́ statement kan àwọn enemy kan ọ̀fẹ́ kí break ebe ṣẹlẹ̀ wọ́n pọ̀. Ṣẹ́rí ẹ̀ẹ́dì sọ fún yín ẹ lọ àzẹ ṣẹ́rí gbogbo àwọn tó ní business àbí tó ní business. Wọ́n ní break nípa bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ẹgbàá break sọ fún yín. Òun ni tẹ́lifẹ̀ sọ pé Adébóyè sọ kiri kan wọ́n ní àwọn ọmọ pẹ̀tọ́ dígbé kiri bá ṣẹlẹ̀ wàhálà máa wà fáwọn àwọn òbí àwọn oníkàní wàhálà máa wà wọ́n máa ní láti àbáyé tó di àwọn ohun yìí so which is going to be very difficult for them so wọ́n ní break ìgbékèwé ṣẹlẹ̀. Báṣe wọn pápá yẹn ló ń fẹ́ bọ̀ àwọn rí
business wọn lọ. business wọn lọ wọn rí ẹ ti jẹ́ àwọn tí mo sọ. mo ń gbádùn yín ó dà ẹja fún ẹlòmíì láàyè láti bíbá ìyá dáadáa ìyá lálùbáríkà ẹ ti wà lórí ètò ẹ káàárọ̀ bàbá mi. ẹ wà lórí ètò ẹ bá wa gbóhùn sókè mọ́mì ẹja gbọ́ látọ̀dọ̀ àwọn ìyá dáadáa. ṣe rí Ọbásanjọ́ ní làkà ẹni tó ṣẹ̀ṣẹ̀ ẹni tó pè tó ní pé ó lágbára kò lágbára tọ́lọ́hún. bẹ́ẹ̀ni kò tí ì ṣe tọ́tọ́lọ́ fẹ́ mu ni. Ọbásanjọ́ máa ṣẹ̀sín. ó máa ṣẹ̀sín. gbogbo àwọn tó jẹ́ àwọn tó rò pọ̀ ní agbára nílùú Nàìjíríà yẹn mo fi Ọlọ́run tó dá mi tó dá gbogbo àgbáyé mo fi búra wọ́n máa ṣẹ̀sín gbẹ̀yìn ayé wọn ni. láìpẹ́ láì jìnnà agbára Ọlọ́run. nígbà àníkù nílẹ̀ Nàìjíríà yẹn à á gba ilẹ̀ yẹn pẹ̀lú ògo Ọlọ́run àbá àgbà lójú wọn àgbà lẹ́yìn wọn sọ́lọ́ lórí burúkú ni wọ́n ni. gbogbo ohun tí wọ́n ń ṣe yìí sà nítorí gbogbo àwọn nǹkan tó ti ṣèrú kójọ ni. mo gbádùn yín. gbogbo nǹkan tí wọ́n ti bẹ̀rù kójọ náà ṣe fẹ́ ká lọ àwọn àlọ́ náà ni. gbogbo nǹkan ti kójọ Ọbásanjọ́ farm Ọbásanjọ́ kinní kan gbogbo kinní ẹ̀ náà ṣe fẹ́ ká lọ àbí intense. àní gbogbo àní ṣe rí ẹ máa gbọ́ àwọn olóògbé náà pípù ọkàn kú ọ̀rọ̀ jọ ni. wọ́n ń kójọ rẹpẹtẹ ni. ọ̀rọ̀ jọ tí ò mẹ́rin tó máa ná. bẹ́ẹ̀ ni Tinubu náà ń kójọ gbogbo ọlọ́jọ́ ń kójọ. bẹ́ẹ̀ ni Tinubu ń kójọ. gbogbo wọn ni o. ṣé bọ́tà ṣé rí gbogbo wọn máa ṣe lẹ́yà gbẹ̀yìn ni. àmì o. ìdí ẹ̀sẹ̀ ṣe máa ṣe lẹ́yà ni wípé àfi tíyà ò bá jẹ ọmọ Yorùbá. àfi tíyà ò bá jẹ ọmọ Yorùbá. àti tí àwọn ọmọ Yorùbá ọba wà káàkiri àgbáyé tí wọ́n sọ́nà ní tí wọ́n sọ́fà. àìmọye àwọn tó ní ìwé tó yẹ pé pásítọ̀ ti gbá tàfà ti gbá babaláwo ti gbá. ẹgbẹ́ rí àwọn ọmọ tó wà ní arab country wọ́n ṣe ń fìyà jẹ wọ́n. àwọn yẹn tẹ̀ tí wọ́n one chance ti pẹ́ àfi tá a bá parọ́ fún wa. ṣé ìgbọ́ta mò ń gbọ́ mọ́ mi. ẹ wá wo àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kọ́ sínú prison. wọ́n nítorí pé àwọn ò ní embassy ń bẹ̀ náà wọ́n ṣe ń fìyà jẹ àwọn ìlú tó kù tó jẹ́ Africa country wọ́n ń fìyà jẹ wọ́n bẹ́ẹ̀ yẹn. ẹjọ́ sà ẹjọ́ mà gbogbo èyí tẹ́ ẹ bá mi gbé tó yẹ ẹjọ́. wọ́n ní kẹ́ share wọ́n náà share program yìí àwọn èèyàn share so Ọbásanjọ́ gan ní gbọ́ ó yẹ kí Ọbásanjọ́ gan máa gbọ́ ní ọ̀tà nílé ẹ̀ báyìí pé ariwo ẹ̀ là ń pa lọ́wọ́lọ́wọ́ lórí social media nísinsìnyí. ó ń tẹ ìlẹ́bọ̀ra òun ọmọ àlè gidi ni yín bàbá. àwọn Yorùbá ti bínú. bàbá ọmọ àlè gidi ni yín. gbogbo bẹ̀rẹ̀ ṣe fi ẹ̀jọ́ ọmọ Yorùbá pátá ìjẹ́ gbogbo ọmọ tó tara yín jáde. àmì mo ṣàmì sí yẹn tọmọtọmọ. Ọlọ́run ní òun abẹ́ ìṣe bàbá wò láti rán nǹkan lórí ìran méje ni. bàbá Ọbásanjọ́ ẹ̀ ní lọ́lá ìmá jìyà. àmì Allah. ẹ̀yìn bí bàbá jílẹ̀ ṣe lágbára tó lówó tán Ọlọ́run ti wà lórí wíjà Ọlọ́run ní jẹ́ kó dìde ibi tó máa padà kú sí nìyẹn lórí burúkú tó padé lé gíwá. ẹsẹ̀ bàbá jílẹ̀ ò lè wọ bàtà mọ́. láíláí ó ń yàgbẹ́ gan báyìí pampers ló ń dè fún. wọ́n wọ ṣòkòtò fún ni. kò ń ṣe ṣòkòtò nìkan wọ́n wọ pampers fún gan ni pampers ló ń wọ̀ fún. bẹ́ẹ̀ ni gbígbẹ̀yìn ayé gbogbo wọn ṣe máa rí nìyẹn. àmì Jésù Kristi. olóòtú gbogbo ìyàjọ Yorùbá ni wọn ò ní lọ sẹ́ẹ̀. a ní gbogbo àwọn tí wọ́n pawọ́pọ̀ tí wọ́n ní kọ́ lọ ká Sunday Igboho mọ́lé tí wọ́n pa Àdògán tí wọ́n pa Àfáà Fàtáyì ẹgbẹ́ wọn ò ní jẹ́ kó sí mi. kò sí bá ṣe lè fẹ́ ṣe sà wọn ò lè rí náà lè rí ẹ̀sìn ẹ̀yẹ tòun. àwọn olùlẹ̀ kọ́ ní kálukú máa lọ lo ẹ̀. ṣé pé ìtẹ́yìn náà sọ ni pé kólúkálukú máa lọ ní solution. tọ́gbọ́n bá ń jẹ́ tọ́lọ́hún. bọ́ Ọbásanjọ́ ní tẹ̀wà tí ẹni sùúrù mọ́mì grandma Ọbásanjọ́ náà wà tí northerners ká lọ yanjú áwù tó wà lára wa ká lọ resolve ẹ̀ kájọ bára wa ṣe. kò ní sóríire. èpè ti wọnú ẹ̀ èpè ńlá. ẹ̀mí àwọn ọmọ tó kú lójijì tí wọ́n rí tí wọ́n fi lọ sí hospital àti gbogbo àwọn UPH tí wọ́n paná mọ́ lórí tí wọ́n kú àwọn tó yẹ kí wọ́n kú àti gbogbo ọmọ Yorùbá tí yà ń jẹ káàkiri tí wọ́n fi wọ́n ṣe rú. Ọlọ́wọ̀n ní jẹ́ kó Ọlọ́wọ̀n kò ní sílẹ̀ fún Ọbásanjọ́ pẹ̀lú ẹnu tó fi sọ̀rọ̀ yẹn. àmín èmi bá ń sàmì sí ìlú. àwọn olówó láàrin àwọn àdìmọ̀ ń jẹ̀rí.
àwọn tí wọ́n dẹ́ àpapọ̀ mọ̀ àwọn tí wọ́n bá ṣe ìṣèjọba àwọn bunch of illiterate tí wọ́n wá lọ kó wa papọ̀ mọ́ wọn àwọn àfìyà ìjọba aládé ẹ wá ní ká má lọ gbogbo ẹ̀dá tó bá ronú pé ká má lọ kò ní jèrè láyé kò ní jèrè lọ́run. èmi bá yín ṣàmì sí yẹn mọ́ mi mo ṣàmì sí. gbogbo àwọn Tinubu blọọdà pátá ojú tì yín ẹ̀rẹ̀ jáde kẹ wá sọ̀rọ̀. wọ́n ní ká túbọ̀ ṣe sùúrù gbogbo yín ẹ̀yin olè oníjẹkújẹ yìí ọ̀tọ̀ bí ọ̀tọ̀ yín. Bàbá kí táyé ló máa gbé sí Yorùbá ó máa gbé sí ó máa gbé sókè báyìí kí tẹ̀lé táwa náà máa tẹ̀lé wọn. Lágbára Ọlọ́run gbogbo ẹni tí wọ́n ní ká máa lọ ikú ló máa pa wọ́n. Bí Ọbásanjọ́ YouTube méjì máa ṣe Ọbásanjọ́ tí yóò bá jáwọ́ ọmọ àrọ lápò máa rọ lọ́sọ̀ máa máa jàgbọ́ máa tọ̀ mọ́ máa tọ̀ sára mi. Mi ò tí ì mọ̀rú bàbá aláwọ̀ tó lè ṣiṣẹ́ fún ẹ títẹ̀ òní jẹ̀yà. Tinubu títẹ̀ òní jẹ̀yà ẹ̀jẹ̀ pálábá nínú ìyà ẹ̀ fọ́ọ̀rù mọ́ yín lọ́wọ́ ni. Ẹ jẹ́ ká end ní agbára Ọlọ́run kọ́kọ́ oníṣẹ́ ọba Títóyè ìkọ́kọ́ oníṣẹ́ Májèkó ìkọ́kọ́ oníṣẹ́ Ọláyọmí Kóìkì àmì wọ́n ń ṣàdúrà fún mi lọ́wọ́ àwọn èèyàn ṣàmì bàbá ti ń ṣàdúrà fáwa ṣètò báyìí àwa la gbójú sí ẹlòmíì ò gbójú síta ẹlòmíì máa ń pè gan ní ká má dárúkọ wọn ẹ bá ṣàmì lórí ẹ lọ sórí the next video àmì jésù ẹ ṣe gan ni gbàgbọ́ ẹ ṣe gan.